ọba alaye. Ètò tó súnkàn báyìí ni ìkírà fún àwọn ọba alaye. Àwọn ọmọ wa tá a ti pèsè sílẹ̀ láti kírà fún àwọn ọba nílẹ̀ wa, àwọn mẹ́ta. Ẹ kú ìfojú sọ́nà, ẹ ṣé gan. Orúkọ mi ni Adéjùmọ̀lá David. A fẹ́ wá sọ oríṣiríṣi ọba tó wà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀mí àti Ìlọrin, Ọlọ́fà ti Ọ̀fà, Olóró ti Òrò, Olúbó ti Àjàṣẹ́ Igbó, Olóògùn ti Ògùn Àrán, Aláàfin ti Ọ̀yọ́, Olúbàdàn ti Ìbàdàn, Ìbà ti Kìsì, Ọ̀kẹ́rẹ́ ti Ṣákí, Oǹdó ti Òkèró, Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọ̀ràngún ti Ìlá, Ọ̀wá ti Iléṣà, Àtaọjà ti Òṣogbo, Tìmì ti Ẹdẹ, Ògìyán ti Èjìgbò, Olúwo ti Ìwó, Akírún ti Ìkírún, Arágùjí ti Ìrágùjí, Ẹ̀búrú ti Ìbà, Ọ̀ṣẹ́mẹ̀wé ti Oǹdó, Dèjì ti Àkúrẹ́, Ọlọ́wọ̀ ti Ọ̀wọ̀, Olúfọ́ ti Ifọ̀, Ọ̀wá ti Ìdọ̀rẹ̀, Jẹ́gun ti Ilẹ̀ Olújí, Ẹ̀wì ti Adó, Ẹlẹ́kọ̀lẹ́ ti Ìkọlẹ́, Ògbògà ti Ìkẹrẹ́, Olúfàkì ti Fàkì, Ọlọ́yẹ tọyẹ, Àjèrò ti Ìjèrò, Aláké ti Ẹ̀gbá, Awújalẹ̀ ti Ìjẹ̀bú Òde, Olú ti Ìláró, Jaguntayé Tòrò, Olúbàrà ti Ìbàrà. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i.